ẹlẹ́ẹ̀kejì ni wípé ẹ má wọṣọ ìbànújẹ́ nínú ayé. Èmi tí ń lówó lọ́wọ́ ní wà lọ bì kan lọ wọṣọ tó dáa. Bàbá wa ẹ jẹ́ kí n sọ ìtàn yín kan bóyá ẹ tí gbọ́ rí. Bàbá wa Nda Salaty ẹ bá mi rọ̀dí bàbá ni. Àwọn àti kèfèrí kan wọ́n jọ pò lábẹ́kúta. Bàbá ṣe gbogbo nǹkan tí yẹn máa ń ṣe, bàbá ò rójútu ẹ̀. Bàbá fúnra wọn ní pákéjì. Ntọ́lọ́run sọ ni pé kí n mọ́ lò gbésí ayé ìbànújẹ́. Ẹni yìí sàsí wọn débi wípé bàbá ń yàgbẹ́. Bàbá wa denapín. Wọ́n wọ wọn ṣòkòtò lé ṣòkòtò, wọ́n wá denapín bí ìgbà tọ́mọdé denapín. Wọ́n wá gẹṣin, wọ́n wọ agbádá, wọ́n wá lọlé ọ̀tá wọn. Wọ́n ní yóò bàyá láyà rẹ̀. Yóò bàyá láyà rẹ̀. Mo ní kó gba ìsìláàmù, Ọlọ́run ní gba ìsìláàmù. Kí wá wò pé ìjọ tí ń ti ń dẹ́kì ní ìwò kò sẹ́ni tó mú jẹ gbé. Ó wá wọlé ibi tó gbé nǹkan rẹ̀ sí, ó sì lọ ta nípa pé ìwò lórí búì àṣẹ nǹkan tó ń bẹ tó jù ọ lọ. Fúnra ara rẹ̀ ló lọ ta nípa. Ìgbẹ́ tí bàbá yà ó yá dálẹ̀ kan náà. Wọ́n ní kó gbẹ́ tọ́lọ́run àbọ̀ nípa tọ́lọ́run, ó ní la ilaha illallah. Má jẹ́ kó tààrí ó mọ bí ìbànújẹ́ ṣe ń bẹ lára rẹ̀. Wọ aṣọ tó dáa. Kódà tó bá sọ fún yàn pọ̀ ní problem wọn ni ní wọ báyìí. Àwọn olóòníjọ́ ní problem, ó yá tètè sáré sí àmínà. Níparí, pẹ̀lú tí bàbá wí, antumul a'launa ẹwọ̀rọ̀ antumul a'launa. Ọlọ́run ní lópin ìgbà tẹ́ ń bá ń bẹ láyé, tó bá jẹ́ pé mùsùlùmí nìyí tẹ́ mọ̀ pé mò ń bẹ, èmi mo má dánwò wà ó lọ́jọ́ tí ó mọ̀. Antumul a'launa, ẹ̀yin lẹ́ borí ìṣòro tẹ́ ẹ bá ní. Dákun ṣe àmínà. Ta ló ní bẹ̀rù?